Praise the Lord. Mo dupe ni owo Olorun, Olorun to dara si emi ati idile mi. Ni gbogbo ona o je emi ni fun wa. Ekeji ni pe kon ni ojo Friday ni baba mi ti sick. So de pe igba to ma fi di aro Sunday e won ni o ti re awon to bi won bleed seriously. But ti ma mo pe baba, won pray fun won. Between that Sunday si Tuesday afternoon, Olorun gba gbogbo ogo. Nigbata ti edo hospital si na ma retain pe ati pe won ma retain wa hospital sugbon ngba to ya lo ni doctor ni pe ko ma lo pe ko ko si kokan mo eje de stop olodun de gba gbogbo ogo won gba eje fun ide ye ba mi so e ba mi so pe Jesu o sele meta Jesu eja pato fun Jesu na ye won amen. Our mommy is appreciating God for God keeping our family and also healing our father from bleeding. Even when the father has almost gone tired on Sunday, but by the time our father prayed with him, between Sunday and Tuesday, he received his perfect healing. I pray you shall receive your perfect healing today in Jesus' name. Praise the Lord. I'm here to testify to God's goodness in my life. To God be the glory. The first thing I want to testify to God is that God gave me peace, finally. There is always quarrel between me and my husband, one thing or the other in the house every time. But the first day I came here, the daddy prayed about my situation. And I thank God today because the peace has entered my house, my life, my husband's life. Everything has turned around for good. He has been providing for us, protecting us. And I also want to thank God that tomorrow, my baby, Kiki Opeloye Jesu, Anjola Oluwa, Oluwa Duminu, Anuni Morigba, Jesu Feromi, will be 1 year old tomorrow. I give God all the glory. And I also want to thank God in advance, though I have not gotten the job that I'm looking for, but I want to thank him because I know he will give me the job. Praise God. Amen. Arabira dupe l'Olorun pe lakoko po lo amuka lafia ijoba ninu ile awon pe awon atoko won o dabi aja ati olongbo ninu ile ni sugbon loni akoko ton koko wa si bi pe Oluwa gbe ni baba soro sinu idile awon pe idile awon ti gba lafia ko si jamo laarin oko ati awo gbogbo si tin lo dede fun won won dupe pe omo won yo podu kan lola ati wi pe ohun ti won reti lowo Olorun Oluwa yo se ase pe re yo tu si alekun re loruko Jesu be ni yo ri fun wa. Praise the Lord. Jesu eshe o oba wura eshe afuni ma seregun ako mati kaleyin abani mule madani Jesu eshe o oba wura eshe. Praise the Lord. I thank God because today is my first time of stepping here. Although Baba has been inviting me to come. But I said the day I will come to Baba's church, it will be a day of testimony for me. So it happened that my daughter went to pregnancy. And it was fibroid that he was treating. And we don't know how pregnant just came in. And he has been going for the hospital for test. And we said that he must go for CS. That at times the placenta will come before the child. And I'll be praying, God, if actually you name me Asheyori, people must not mock with me. So I'll be praying. At times I will come to Baba, we pray. So last month, it was already due for the delivery. But no way. We said that no sign, nothing. So the doctor now said he should go for another scan. He went for a scan. They said that he seen that the fibroid is getting clearing, that maybe it's reducing. So we keep on praying like that. He went for another one again. He said that it's reducing. But the last one on Friday, in fact, they said that they couldn't see the fibroid again. So he said that he's going to deliver the baby. But there's no sign of delivery like that. So they said that they are going to induce her. And as God will have it, although it took time, I think he labored for about 17 hours, and I said, God,
no CS. For because you have removed that fibroid, she will put to bed by herself. And as God have it, she put to bed by herself. And last week Sunday, we named the child Oluwakite Immaculate. So when Baba called me yesterday that, Mommy, won't you come again? I said, I'm coming with my testimony. And Baba used to say something. And then there was a lady that came to me that she's having fibroid and whatever like that. We did the wedding. We conducted the Thanksgiving in our church. And she has no child. I said, it has never happened before. She said that this lady went for operation for fibroid. So when she came again, I said, Baba, this is what this lady is passing through. Said Baba said you should use this thing. And do you know what happened? The third day that she used that ogiri, do you know that a piece of meat, she even delivered down a piece of meat, fresh piece of meat, by herself. So I really thank God. Because I said that I will not come here the first time to give my testimony. But when I saw some people that came in, most especially let's this my sister, the Spirit of God please. Filled my heart that I should come out and give this testimony. So I thank God for all praise what God has Lord, done and what the He's Lord, doing praise here. Praise the Lord. Eja patatu da fun Jesu yi. Amen. Àwọn màmá adúpẹ́ lọ́lọ́run fún retúlọ́ aṣọ́nà ayé àwọn pé àwọn bàbá ti ń pè wọ́n látìgbà tó pẹ́ pé kán wá sínú ìjọ kán wá jọ́sìn fi ṣùgbọ́n àwọn ò rò lọ́kàn pé ìjọ tí bá máa wá o ẹ̀rí ni máa mú wá olúwàsì fún ọ lẹ́rìí pọ́nmọ́ àwọn lẹ́yìn ìgbéyàwó ó di pé wọ́n ń wó oyún ṣùgbọ́n wọ́n rí pé ó níjú ìjú ni wọ́n ń tọ́jú lọ́wọ́ nígbà tó oyún dé ó di pé ìjọ àtoyún bẹ̀rẹ̀ sí ń dàgbà papọ̀ ṣùgbọ́n nígbà tó tákókò kan olúwa mú kí ìjù yìí kó pòórá ọmọ tó ti rò pé wọ́n máa ṣiṣẹ́ abẹ fún ó ṣe kí ni ó bímọ láyọ̀ àti àlàáfíà gbogbo aláboyún wọn ó bí láyọ̀ àti ẹnìkejì bákan náà tóun náà ní irú àìsàn yìí lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe gbogbo tán fẹ́ ṣe fun tán wọ́n ló ya ẹran ló yà jáde nínú rẹ̀ lórúkọ Jésù ìwòsàn pípé olúwa yóò ṣe nínú ayé wa. Praise the Lord. Praise the living Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí Ọlọ́run fi ń bá mi lò pọ̀ àti ìdílé mi. Mo dúpẹ́ bó ṣe jẹ́ pé sàtánì ó ń gbìyànjú láti dẹ́mi mi kúrú. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àánú ni mo rí gbà pé mo wà láyé lọ́jọ́ òní. Praise the Lord. Ẹ̀kejì, mo dúpẹ́ fún àánú tí Ọlọ́run bá àwọn ọmọ mi lò pọ̀ torí àánú náà rí gbà. Ọmọ mi, my only son, mo dúpẹ́ pé Ọlọ́run ṣe ìyanu kan tó kọjá ọgbọ́n àti òye mi. Ọlọ́run fún níṣẹ́ tó jẹ́ pé in fact mi lè sọ but I bless the name of the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ẹja pàtó fún Jésù náà ayé wọn. Amen. Our mother is appreciating God for the mercy of God over herself and the family and also God provide a good job, a lucrative job for for our first son. Okay. Praise the Lord. Mo dúpẹ́ fún Ọlọ́run but mo kọ́ dé church yẹn Muslim before. When Muslim tẹ́lẹ̀, mo join church in last year, February. Till then, mo join church, mo wá rí dájú wa nínú àlá. So, mo wá rí yàn kan, inú ọ̀gá gan, wàṣọ white. Ẹgbẹ́ tí máa lọ sí church ọ̀hún, pastor Mọ́lẹ́wà. Nígbà wọ́n ní pastor Mọ́lẹ́wà, mo wá sí ibà fún ara mi. Then, sáà mo ti wá sí ibà dẹ́kẹ̀rẹ̀, mo wá rí ìyànà Ọlọ́run ní ayé mi. Then, last year, ìyàwó mi bàbá ẹ̀ kú. Kò sówó láti ṣe burial. Lọ́pọ̀ àwọn pàdáwó mi lówó. But wọ́n pe Ọlọ́run pé, máa bọ́ sọ pé kí n ka Psalm 19. Sometimes you want to plan Psalm 19 yẹn, pé tí wọ́n wà ní 3 days fasting. Na 20 days fasting tán, Ọlọ́run ṣe ìyanu fún mi, a ṣe burial yẹn tán. Then, the same thing yẹn lọ tán. Secondly again, dáàdì mo tún wá kú ní February this year. The same month, wọ́n jọ kú pẹ̀lú àná mi ní year náà. Same me and the first son, my father. Then, mo pa Ọlọ́run again. Kínú ṣẹlẹ̀ báyìí, láti ṣe, àná mi kú, bàbá ìdààmú mi kú. Dáàdì mo tún kú ní the same year. Kínú ṣẹlẹ̀, Ọlọ́run ṣàánú mi. Mo tún wá sùn padà, Ọlọ́run pé, "No, ka Psalm 16. Psalm 16, mo ka Psalm 16 yẹn, tó wà ní 3 day fasting. Pé ìyanu, mo máa ṣe yẹn náà nu. Nípa gbogbo, mo tún wá pray sọ́lọ́run. Pé mi tẹ́ pé Muslim tẹ́lẹ̀, mo tún wá dàdúrà sọ́lọ́run ṣá. Then unfortunately for me, after 3 day fasting, mo kàn send that last year account to me, ₦50,000 to me, say bury dadi mi. So ọ̀rẹ́ ni, ó ṣe ní ₦50,000 to come and bury am. For the day, mo rí àánú káàkiri, ẹlòmíì send owó, ẹlòmíì send gbogbo ẹ̀ pé má wọlé, wọ́n wá pẹ̀lú mi. Till then, mo pa Ọlọ́run yìí túbi ṣá, mo pe pé ma tẹ́ ma lọ church, mo fi church lẹ́ o, ma lọ church ṣá. Till then, mo dúpẹ́ fún mi pé Ọlọ́run ṣe láyè mi, that's all. Ẹ jẹ́ àpàtọ́ tó dáa fún bàbá yìí. Amen. Brother is appreciating God for what God did in his life, that he is a Muslim convert, and the first church he attended, he saw our father and the Lord in the dream, that he saw him and a particular angel told him, that is the church of the person he must be going.
and he located this church by himself. And since then, God has been faithful and also miraculous in his life. He appreciate God that God helped him to celebrate, to do the burial ceremony of his what, father-in-law, miraculously in the dream. God gave him the portion of the Bible to be read. After reading it and 3 days fasting, God provided. This year again, the same month last year, which is the same month this year, February, his own father too died. And the same God came to him in the dream and gave him another portion of the Bible to be read in order for the blessing, and God favor him. God that favor him shall favor us more. Praise the Lord! Praise the living Jesus! Mo dupe lowo Olorun. Olorun se ogun ojo pipe fun mi ni inu ojo yi. Inu kan ma yo mi lenu, o ti pe die to ti ma yo mi lenu. O ti to bi 10 years ti inu yen tun yo mi lenu. Te pe to ba ti de bayi ma do hospital sha ni. Gba to wa di ojo Sunday ba se nse esin lowo mu sha ri pe sa inu yen ti bere. Mo wa pe kan lara awon mommy wa o sha pe kan jo kan ba mi gba omi alayo. Mo sha mu omi alayo yen ninu church. Bati mo tudele mo mo mi alayo yen mo dupe lowo Olorun pe mi o de hospital lodun yi awon mo mi o gbo mi won gbeje fun mi mi o de ru aruka fa awon mo mi lodun yi Olorun ba mi se ogun nu yen patapata e ba mi yin Oluwa logo ni elekeji mo dupe lowo Olorun pe odun mi le odun kan si lojo Monday tori pe mi o ti e mo dupe lowo Olorun se pe Olorun pa mi mo di akoko yi mo yin Olorun logo lopolopo eleketa mo yin Olorun logo lopolopo fun awon baba wa ti Olorun lo fun wa lori oke yi ise ranse won oni joku ogun yes my yes ta oni bori won ati awon ati dile won loruko Jesu Christi Nazareti won ni ogun ologun ni se si won lori ati gba ti mo ti de nijo ati je ati mu ati na ati loko ni ra fun mi Olorun de se mi niye nitori pe won ni teyan ba jewo ese to babu en to credit to babu ese mole ipe koni serere mo dupe lowo Olorun ipe Olorun n ba mi lo ni ona to kojo ogbon ati oye mi mo bi mo se n jewo ese mi nigba ti ako eko atunse Olorun saanu fun mi mo ra anu gba bi mo se n so fun gbogbo nkan ti mo ti gba lowo awon eyan ti mi o da pada mo bere si ni da won pada Olorun saan se ya ninu aye mi mo dupe lowo Olorun gidigidi ise mi ko di ise Olorun pese owo fun mi tele tele mo ma n to lo toro lowo awon aburo mi ni sugbon gba ti mo ti rodo ke yan baba wa won je ki iye mi si mi o toro nkan kan lowo anybody Olorun de n gba gogo gonu aye mi mo dupe lowo Olorun e ba mi yin Oluwa logo e ba mi yin Oluwa logo e ba mi yin Oluwa logo e ja pato ola fun Jesu yi o amen. Our mom is appreciating God over her life for transformation of life that God transformed her since she got into this church. And during the time, the lesson 2-3 weeks ago, lesson on restitution, that this restitution has eventually worked in her life. And since then, God has been so faithful, providing for her need. And lastly, that he has this stomach upset for a good 10 years. That oftentimes this reoccurs. She's always in the hospital receiving blood and being infusing, all those sorts. But this year, God destroyed those upsets in her life. And since then, since 2-3 days ago, things has changed for her. And this stomach upset has what? Has left her. And it will never reoccur again in the name of Jesus. Praise the Lord. Mo gbe Olorun ga nitori ti o seun ni January ending member church yi won fun mi ni omi mo wa fi omi yen won inu ile 3 a.m. ni mo ri scorpio legbe oko mi tori oko mi sick na se fun mi ni omi yen so the following Thursday awa wa sibi ari daddy won ni ka ma so pe Jesu o seun Jesu o seun. He was here with walking stick. So that is why we ko ju walking stick in here no pe I need de pe orun wo de gba medication pe se ni ko gba Christian ni Oluwa ti Olugba la won. I throw walking stick yen si waju church lojo yen a mu lo sile. Since there won ti rin lai lo walking stick. Ekeji ni lori omo mi okunrin 3 Thursdays ago nigba ti daddy n soro won ni enikan wa lati state to ni asibi bayi pe won ma kidnap o omo re obirin pe bet Olorun ti se ogun na mo gbadura dada lori omo mi obirin so last week
o wa lohun lala pe ohun wo moto pe ni bi moto yen o dabe pe won di ohun lohun wa te in Jesus name, in Jesus name oni bo sha se release ara won ninu moto yen. So o call mi oni pe mami e ma gbadura fun mi o, mo ni ogun ti se wi pe mo ti gbo tele ni bi program ti ati lo. So that very program na ta tun wa ni 3 Thursdays ago Wicklow mo mi ni owo. So mo sa duro gba ti ma fi dele Wicklow ye o ti dry. Praise the Lord. Thank you Jesus. Jesus e pa jo fun Jesus na ye won. Amen. Our mom is appreciating God over a husband that was brought here by one of a member. He was giving water in January because of the sickness of the husband. By the time he used the water for the husband, in the midnight, around 3 a.m. in the morning, he found a scorpion beside the husband, and God gave them victory over that. And when the husband was brought for program on Thursday, and they saw Baba, he came with a walking stick, but he went back home on what? On his feet. And since then, he has stopped using walking stick, and he could now walk perfectly. You shall walk perfectly, both physically and spiritually, in the name of Jesus. And also, some 2 Thursdays ago, our father talked about being a daughter being kidnapped, that God has cancelled it, and our mother prayed for our daughter. And eventually, the daughter dreamt about this same kidnapping. And God has conquered for her, and she'll be victorious in the name of Jesus. For all God has done for our mother, let us cry for Jesus Christ again, please. Praise the Lord. Mo dupe lowo Olorun fun igbalokan mi, mo dupe lowo Olorun fun idile mi, sugbon nkan to wa sele ti mo fi jade ni oro ni oro ni ni around 12 o'clock. Ise ni wo da pe won fa okun emi mi bayi je aya mi yen jam mo wa fu ejide mo ra ara mo ri pe ori mi wa wu ada pe awon kankan bi aje ji wole mo sa wa bere si ni gbadura mo wa to mo tun lo pada si ori be ti pada ngba to wa mo tun sun wa tun di 3 o'clock kini ya tun wa le si mo se fojide ni ya mo ba mu we mo alayo mo ni iran satani pa ere ni mo pe tele mo ba mu mala ma bu sori ma fi won le bo ba lo sun pada bi mo se sun yen mo wa sun mo wa dupe pe olohun ti ba mi se gbogbo ogun yen gbogbo wahala to mi olohun ti mu kuro ninu aye mi e ba mi so pe jesu o se o jesu o se e ja pato fun jesu na aye won. Amen. Our mother said in the midnight, she felt strange thing happening to her, both around 12 o'clock and 3 o'clock. But after the usage of the prayer water, which is water for life, she received her healing and she slept like a baby. I pray everything that dread us in our dreams shall disappear in the name of Jesus. Amen. This testifier is appreciating God that last week our father spoke about people affected by legs. And this person is appreciating God that he has been having these pains on her leg for 3 good years, but immediately her father made mention of her problem, the leg pain disappeared, and since then she has been working perfectly. Won dupe Olorun pe ni ose to koja baba wa soro nipa awon tesin dun wi pe Oluwa ti mu isoro na kuro pe ati bi odun meta la won tin ni irora ninu ese, sugbon leyin igba ti baba wa soro tan irora ise kini o fu lo won si ti ni alaafia won pe. Amen. For me, I'm glory bound by Jesus.
Let's rise on our feet.
We want to appreciate God once again for giving us this day. Another Thursday revival hour. The Lord has been wonderful to us. He has done a lot in our life. Especially right from the beginning of this year till this day. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún yìí títí di wákàtí ọ̀wọ̀ yìí. He has spoken good concerning us today once again. Ó ti sọ rere nípa tiwa ní ọjọ́ òní. I want to thank him what we have been doing in our life and for what we continue to do and for what we do even this day. A ó fi ìmore wa hàn sí Ọlọ́run fún ohun tó ti ṣe nínú ayé wa, àwọn tó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ohun tí yóò ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. What about the wonderful and fascinating testimonies? Ẹ jẹ́ kí a wo àwọn ìyanu, àwọn ẹ̀rí ọlọ́pọ̀ ọ̀jọ̀kan. A lot of testimonies are bound concerning what God has been doing in our life. Ọ̀pọ̀lọpọ̀ ìyá ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí lórí àwọn ìyanu tí Ọlọ́run ti ṣe nínú ayé wa. Only few people came forward to testify openly. Kéré níjẹ́ àwọn ènìyàn ni wọ́n wá síwájú láti wá fi ìmore Ọlọ́run hàn. There are so many things that God has been doing that people are yet to testify to. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ni Ọlọ́run ṣe tí ọ̀pọ̀lọpọ̀ kùnà láti jẹ́rìí. To those that have given their testimony and those that are yet to give their testimony, let's appreciate him. Let's thank him. Fún àwọn tí wọ́n ti jẹ́rìí àti àwọn tí ò tiẹ̀ tí ì jẹ́rìí, ẹ jẹ́ ká fi ìmore wa hàn sí Ọlọ́run. Let's appreciate him. Ẹ jẹ́ ká fi ìmore wa hàn sí Ọlọ́run. Let's bless him very well. Ẹ jẹ́ ká fi ìbùkún forúkọ rẹ̀. The Lord is good. Torí pé Ọlọ́run wa dára. And his mercy endure forever. Àánú rẹ̀ dúró títí ayérayé. Let's appreciate him. Let's appreciate him. Ẹ jẹ́ ká fi ìmore wa hàn sí. Wúrúkà síríkù sórúkà síríkù sórúkà síríkù sórúkà síríkù sórúkà sórúkà síríkù sórúkà síríkù sórúkà síríkù sórúkà sí Yereke pure ka shiriko suru ka shidaba. Yereke pure ka shiriko suru ka shidaba. Ra pure ka sairi ko suru ka shidaba. Ura ka sairi ko suru ka shidaba. Ka sairi ko suru ka shiri ko suru ka shiri ko suko busida. Yere ko pure ka shiri ko suru ka shida ba. Yere ko pure ka shiri ko suru ka shida ka ba sida. Ura ka shiri ko suru ka shiri ko suko ba sida. Yere ko shiri ko suko busida ba. Ura ka shiri ko suru ka shiri ko suko. Ora ka sairi ko suru ka shiri ka tuku ba kuru ka shida. Ere ke pur ka shiri ko suru ka shida. Ere ko suru ka shiri ko suru ka shida. Ere ko pur ka shiri ko suru ba kaba. Ere ke pur ka shiri ko suru ka shida. Ora ka sairi ko suru ka shida ka ba. Ora ka shiri ko suru ka shida. Ora ka shiri ko suru ka shiri ko suru ka shida. Ora ka siri ko suru ka shiri ko suru ka shida. Ere ko pura ka shiri ko suru ka shida. Ere ko suru ka shiri ko suku. Ora ka siri ko suru ka shiri ko suru ka shidi ka tuba. Ra pura ka shiri ko suru ka shidi ko suku ba shida. Ra pura ka shiri ko suku ba shida. Ere ko pura ka shiri ko suru ka shida. Rapu pa por ka shiri ko soko. Rapu ka shiri ko soko ka shiri. Rapu ka shiri ko soko. Ere ke pur ka shiri ko soko. Ere ke pur ka shiri ko soko. Por ka shiri ko soko ka shiri. Ere ke sor ka shiri. Ere ke pur ka shiri ko soko ka shiri. Rapu ka shiri ko soko ka shiri. Jesus name we pray. Amen. Amen. Let's be seated. Ẹ jẹ́ kí a jókòó. Take up your Bible. Ẹ gbé Bíbélì yín. Open your Bible with me to the book of second book of Moses called Exodus chapter 14. Ẹ ṣí Bíbélì yín pẹ̀lú mi lọ sínú ìwé kejì Mose, ìwé Ẹ́sódù orí kẹrìnlá. Last week,
ni ose ti o koja. We share with us concerning what God has for us specifically this month. A pin pelu wa ohun ti Oluwa ni se ni osu yi fun wa. Because those that are regular in this meeting. Awon ti won wa dede ninu pade yi. We used to intimate us that this meeting is a prophetic one. A ma nje ko di mo fun wa pe ipade yi o je ipade ti emi mo fun ara re ndari. That is, it's not a routine program. We do things according to the Holy Spirit. Ki se ipade wi pe bi a se ma se ni eleyi yo a ma se ohun gbogbo bi emi won ba se dari ni. And by his grace we always sensitive to the leading of Holy Spirit. Ni pa ori ofe Olorun a ma nteti si emi mimo. We told us last week. A so fun wa ni ose ti o koja. That God told me that this month shall be a month of moving forward for his people, for his children. Oluwa so fun awon baba wa wipe osu yi o je osu tesiwaju fun awon omo re, fun awon eniyan re. It's a month of progress. O je osu lo siwaju. It's a month that he wants his children, his people, the obedient ones to move forward. O je osu ti Oluwa ti pese sile fun awon omo re, fun awon eniyan re lati mu won lo siwaju. It makes me to understand that stagnancy, frustration, evil circle is not his will for his children. O je ko di mimo fun mi wipe iwa ni oju kan ki yan ko ma ipo yi ni oju kan ki se fe ohun Olorun fun awon omo ohun. He said this month. O wipe ni osu yi. Those that are ready to cooperate with him. Awon ti won ba setan lati fowo sowo po pelu ohun. They will surely move forward. Won yo tesiwaju dodon. And that is why he gave us a specific assignment that as an individual, as a family, we should take time to read, to study, to meditate in his word, especially that particular passage of scripture, Exodus 14 and 15, to seek his face concerning whatever that appears as stagnation in our life, and we deal with it. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò ṣe fún wa ní iṣẹ́ àmúrelé wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run gẹ́gẹ́ bí ìdílé kí a lọ sílé kí a ṣiṣẹ́ lórí ayé wa ó fún wa ní ìwé Ẹ́sódù orí kẹrìnláyè wípé kí a gbàdúrà papọ̀ wípé ohun gbogbo tó lè fa ìdádúró nínú ayé wa òun Ọlọ́run yóò mú kúrò nínú ìdílé wa. Chapter 14 and 15. Ìwé Ẹ́sódù orí kẹrìnlá ti ẹsẹ̀ kẹẹ̀dógún àti orí kẹẹ̀dógún. How many of us actually obey this divine assignment? Ẹni mélòó nínú wa ni ó gbọ́ràn sí àṣẹ àtòkè wa yìí? If you don't do it, bi o ba se, I'm sorry to tell you, it's like you don't like yourself. Bi o ba se, o dabe ni pe o feran ara re ni. You don't love your family. O feran idile re. And God will not be happy. Inu Olorun ko si le dun si eleyi. And we read part of the passage last week, just briefly because of time. We read just few verses last week. Akadie ninu awon ese bibeli ni ose to koja. And in that passage, ninu ese bibeli yi, God performed miraculous works in the life of his people, the children of Israel. Oluwa sise agbara, o sise iyanu ninu aye awon omo re, ninu aye awon omo Israeli. And let's go back to that passage and read a few verses because of time. E je ka pada lo si ese bibeli yi ki a ka ese die nbe tori akoko wa. Let's begin from verse 19. Abere kikare lati ese. Exodus chapter 14, beginning from verse 19. Iwe Esodu orikerinla lati ese 19. And the angel of the Lord who went before the camp of Israel moved and went behind them, and the pillar of cloud went from before them and stood behind them. So it came between the camp of the Egyptians and the camp of Israel. Thus, it was a cloud and darkness to the one, and it gave light by night to the other, so that the one did not come near the other all that night. Then Moses stretched out his hand over the sea, and the Lord caused the sea to go back
by strong east wind all that night and made the sea into dry land, and the waters were divided. Láti ẹsẹ̀ kọkàndínní ogún, áńgélì Ọlọ́run tí ó ṣáájú ogun Ísírẹ́lì, ó sì ṣí lọ sẹ́yìn wọn, àwọn sọ́wọ́n sì ṣí kúrò níwájú wọn, ó sì dúró lẹ́yìn wọn, ó sì wá sí agbede méjì, ogun àwọn ará Íjíbítì àti ogun Ísírẹ́lì. Ó sì ṣe àwọn sọ́wọ́n àti òkùnkùn fún àwọn ti ọ̀hún, ṣùgbọ́n ó ṣe ìmọ́lẹ̀ ní òru fún àwọn ti ìhín, bẹ́ẹ̀ ni èkíní kò súnmọ́ èkejì ní gbogbo òru náà. Mose sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, Olúwa sì fi afẹ́fẹ́ líle ìlà oòrùn mú òkun bì sẹ́yìn ní gbogbo òru náà, ó sì mú òkun gbẹ, omi náà sì pínyà. Amen. Amen. Verse 22. Ẹsẹ̀ kejìléní ogún. So the children of Israel went into the midst of the sea on the dry ground, and the waters were a wall to them on their right hand and on their left. And the Egyptians pursued and went after them into the midst of the sea, all the Pharaoh's horses, his chariots, and his horsemen. Now it came to pass in the morning watch, that the Lord looked down upon the army of the Egyptians to the pillars of fire and cloud, and it troubled the army of the Egyptians. Amen. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ sínú àárín òkun ní ilẹ̀ gbígbẹ, omi sì ṣe odi sí wọn ní ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì. Àwọn ará Íjíbítì sì lépa wọn, wọ́n sì wọ́ tọ̀ wọ́n láàrin òkun, àti gbogbo ẹṣin Fáráò àti kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Ó sì ṣe ní ìgbà tí ìṣọ́ òwúrọ̀, Olúwa bojú wo ogun ará Íjíbítì láàrin ọ̀wọ́ iná àti ti àwọ sọ́mọ̀, ó sì pa ogun àwọn ará Íjíbítì láyà. Amen. Amen. I believe we are following the reading. Mo nígbàgbọ́ pé ò ń tẹ̀lé kíkà yìí. Verse 25. Ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. And he took off their chariot wheels, so that they drove them with difficulty. And the Egyptians said, "Let us flee from the face of Israel, for the Lord fight for them against the Egyptians." I pray that the Lord will also fight for us today in the name of Jesus. The Lord will fight for us against all the enemies that trouble our life in the name of Jesus. Olúwa yóò jà fún wa lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá tó ń yọ ayé wa lẹ́nu ní orúkọ Jésù. Yes, ma'am. Ó sì yẹ kẹ̀kẹ́ wọn sì ń wọ́ tuuru. Àwọn ará Íjíbítì sì wí pé, ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì, nítorí tí Olúwa ń bá àwọn ará Íjíbítì jà fún wọn. Amen. Amen. Verse 26. Ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. Then the Lord said to Moses, "Stretch out your hand over the sea, that the waters may come back upon the Egyptians, on their chariots and on their horsemen." And Moses stretched out his hand over the sea, and when the morning appeared, the sea returned to its full depths, while the Egyptians were fleeing into it. So the Lord overthrew the Egyptians in the midst of the sea. Amen. Amen. Olúwa sì wí fún Mose pé, "Na ọwọ́ rẹ sí ojú òkun, kí omi kí ó tún padà wá sórí àwọn ará Íjíbítì, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn." Mose sì na ọwọ́ rẹ sí ojú òkun, òkun sì padà bọ̀ sí ipò rẹ̀ ní ìgbà tí ilẹ̀ mọ́. Àwọn ará Íjíbítì sì sá lù ú. Olúwa sì bi àwọn ará Íjíbítì ṣubú láàrin òkun. Verse 28. Ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. Then the waters returned and covered the chariots, the horsemen, and all the army of Pharaoh that came into the sea after them, not so much as one of them remained. Amen. Amen. Omi sì padà, ó sì bo kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n lẹ́yìn lọ, ọ̀kan ṣoṣo kò sì kù nínú wọn. The Lord will do more than that in your own life and in your family in every phase of your life. Amen. Olúwa yóò ṣe jù báyìí lọ nínú ayé rẹ àti inú ẹbí rẹ àti ní gbogbo ọ̀nà rẹ ní orúkọ Jésù. The Lord will bury your enemy in the sea. Amen. Olúwa yóò sin àwọn ọ̀tá rẹ sínú òkun ní orúkọ Jésù.
Verse 29. Ẹsẹ̀ kọkàndínní ọgbọ̀n. But the children of Israel had walked on dry land in the midst of the sea, and the waters were a wall to them on their right hand and on their left. Ṣùgbọ́n àwọn ọmọ Israẹli rìn ní ìyangbẹ́lẹ̀ láàrin òkun, omi sì jẹ́ odi fún wọn ní ọwọ́ ọ̀tún àti ní ọwọ́ òsì wọn. So the Lord saved Israel that day out of the hand of the Egyptians, and Israel saw the Egyptian dead on the seashore. The Lord will also do more than that to all your pursuers in the name of Jesus. Olúwa yóò ṣe jù báyìí lọ fún gbogbo àwọn tí wọ́n lè pààrẹ ní orúkọ Jésù. I say that Lord will deal with all your stubborn pursuers in the name of Jesus. Mo ní gbogbo ogun alẹ́ni má dẹ̀yìn nínú ayé rẹ, Olúwa yóò ṣe báyìí fún ọ náà ní orúkọ Jésù. Amen. Amen. Báyìí ni Olúwa gba Israẹli là ní ọjọ́ náà lọ́wọ́ àwọn ará Íjíbítì. Israẹli sì rí òkú àwọn ará Íjíbítì létí òkun. Verse 31, which is the last verse. Ẹsẹ̀ 31 tí ó gbẹ̀yìn. Thus Israel saw the great work which the Lord has done in Egypt. So the people feared the Lord and believed the Lord and his servant Moses. Israel sì rí iṣẹ́ ńlá tí Olúwa ṣe lára àwọn ará Íjíbítì. Àwọn ènìyàn náà sì bẹ̀rù Olúwa, wọ́n sì gba Olúwa àti Mose ìránṣẹ́ rẹ̀ gbọ́. Amen. Amen. Our time is fast spent. Àkókò wa ti lọ. Don't forget what God told us that he has for us this month specifically. Má ṣe gbàgbé ohun tí Olúwa ti sọ wípé òun ní fún wa ní oṣù yìí. He said, ó wípé this month, oṣù yìí, is a month of moving forward. Ó jẹ́ oṣù ìlọsíwájú, oṣù ìtẹ̀síwájú. As an individual, gẹ́gẹ́ bí ẹyọ ẹnìkọ̀ọ̀kan. As a family, gẹ́gẹ́ bí ẹbí. And as well as this gathering is concerned, àti gẹ́gẹ́ bí ìpéjọpọ̀ yìí gan bí ó ṣe wà. Even this assembly as a whole, àti ìjọ yìí gangan. He said, ó wípé enough of stagnation and frustration. Ó tó gẹ́ láti máa wà ìgbé ayé ojú kan, ó ti tó gẹ́ àti ìgbé ayé àìní. Enough of evil circle. Ó tó gẹ́ wípé ká máa pòyì ní ojú kan. He said, ó wípé no matter what the devil may say, ohunkóhun tí èṣù bá wù kí ó sọ. No matter the threat of the devil, ohunkóhun gbogbo ìnilára tí èṣù lè máa ni lára. No matter what the house of wickedness must have planned to do against you, ohunkóhun tí ogun ìdílé bá ti pinnu láti ṣe nínú ayé rẹ. Against your work, lórí iṣẹ́ rẹ. Your business, okòwò rẹ. Your career, gbogbo iṣẹ́ rẹ. Every facet of your life, gbogbo ọ̀nà ayé rẹ gbogbo. He has promised to deal with them, ó ti pinnu láti bá wọn jà. To fight for us, ó ti pinnu láti jà fún wa. And that, àti wípé we move forward, a ó sì tẹ̀síwájú. And he confirmed this to me, this passage of scripture, ó sì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún mi nínú ẹsẹ̀ bíbélì yìí. That is to be precise, the second book of Moses called Exodus 14 and 15. Ó fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún mi nínú Ẹ́sódù orí kẹrìnlá àti orí kẹẹ̀dógún. Because God will not tell you anything that is not in conformity with his word. Torí pé Olúwa kì yóò sọ ohunkóhun tí ó ṣe lòdì àbí èyí tí ò bá ọ̀rọ̀ rẹ̀ mu nínú ìwé mímọ́. Whatever he tell you will confirm in his word. Nígbà ohunkóhun tí ó bá sọ yóò fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. And his word is yea and amen. Ọ̀rọ̀ rẹ̀ ó sì wà bẹ́ẹ̀ ni ó sì rí. And the passage that we have just studied, ibi tí a ibi kíkéèlì tí a kà yìí, I believe it's a familiar passage to majority of us. Mo nígbàgbọ́ pé ó jẹ́ ibi mímọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ wa. Except you are just a church goer, you don't have time to study the word of God. And if you are in such a if you find yourself in such a situation, you need to change, you need to repent. It's not good. Àyàfi tí o bá jẹ́ ẹni tó kàn lọ sílé ìjọsìn lásán, tí o bá sì bá ara rẹ nínú ìpele báyìí, o nílò láti ṣe àtúnṣe kí o ronúkúwàdà. That will not profit you. Torí pé eléyìí kò lè pin ọ lérè. And that is why prophets are banned all over the place making mixed meat
out of us. Ìdílélé sí ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì Èké tí wọ́n fi pọ̀ káàkiri tí wọ́n sì ń gba tí wọ́n ń rẹwà jẹ tí wọ́n ń gbowó lọ́wọ́ wa. And I believe the passage we have just studied has no hidden interpretation. Mo nígbàgbọ́ pé ibi kíkà tí a kà yìí kò ní ìtumọ̀ ìkọ̀kọ̀ kankan. I believe it's self-explanatory. Mo rí kó ti ṣàlàyé ara rẹ̀ fúnra rẹ̀. I don't think we need a theologian to come and explain what the passage is trying to tell us. A nílò onímọ̀ ìjìnlẹ̀ láti wá ṣàlàyé ohun tí ẹsẹ̀ bíbélì tí a kà yìí tí ó máa sọ fún wa. I'm also. Bákan náà. Our time is fast spent. Àkókò wa ti lọ. I don't know whether you believe that passage. Mi ò mọ̀ bóyá ọgbàgbọ́ nínú ẹsẹ̀ bíbélì tí a kà yìí. Do you understand it? Ǹjọ́ yí ọbí. Do you believe it? Ǹjọ́ gbàgbọ́ bí. What is telling you is that. Ohun tí ó ń sọ fún ọ náà ni wípé. Is God of Israel. Òun ni Ọlọ́run Ísírẹ́lì. And also our God. Bákan náà ni ó jẹ́ Ọlọ́run fún wa. What he had done in the life of his people Israel. Ohun tó ti ṣe náà ayé àwọn ènìyàn rẹ̀ ti ṣe Ísírẹ́lì. In the days past. Ní ìgbàanì. He's still doing same today. Yóò ó tún ṣe bákan náà lónìí. Because he is the Lord, he changeth not. Torí pé òun ni Ọlọ́run kò sì yí padà. Jesus Christ is the same. Jésù Olúwa bákan náà ni lánàá. Yesterday, today. Lánàá lónìí àti títí ayérayé. Do you believe he can also do the same in your own life? Ǹjọ́ gbàgbọ́ pé ohun tó ṣe nígbàanì ó sì lè ṣe nínú ayé rẹ̀ lónìí. Pardon? I can't hear you. Mi ò gbọ́. Because some people when you give him some prophecy and say, well, this is the confirmation in the Bible, he will say, ṣe mọ̀ pé Elijah, ṣe mọ̀ pé èmi ń ṣe Elijah, pé ìgbà yẹn, wọ́n ní kì í ṣe èèyàn lásán, wọ́n sọ fún mi, pastor wa sọ mi pé kì í ṣe èèyàn lásán. Offense even when you tell them, when you ask people that if did they believe the word of God, they will say yes, I did not believe it because Elijah is not an ordinary person. My even pastor told me that he's not an ordinary person, so I'm not Elijah. Praise the Lord. Hallelujah. I want to tell you this secret. Mo fẹ́ sọ àṣírí fún ọ. God is not a respecter of man. Olúwa kì í ṣe ojúṣàájú ẹnikẹ́ni. When he begins to introduce himself to you saying, my son, my daughter, I am God of Abraham. Nígbà tí ó bá ń sọ̀rọ̀ rẹ̀ di mímọ̀ fún ọ wípé ọmọ mi ọkùnrin ọmọ mi obìnrin èmi ni ọlọ́run Abrahamu. God of Isaac. Ọlọ́run Isaac. God of Jacob. Ọlọ́run Jacob. God of Elijah. Ọlọ́run Elijah. Ezetira. Àti bẹ́ẹ̀ lọ. When you begin to serve him too. Nígbà tí ó bá bẹ̀rẹ̀ sí ní sìn jílẹ̀. In spirit and in truth. Nínú ẹ̀mí àti ní òtítọ́. Then we as we appear to you. Yóò wá fi ara rẹ̀ hàn ọ́. Say, my daughter. Wípé ọmọ mi obìnrin. My son. Ọmọ mi ọkùnrin. Because you have changed. Nítorí pé o ti yí padà. Because you are obedient to my word. Nítorí pé o gbọ́nà sí ọ̀rọ̀ mi. Today. Lónìí. I am your God. Èmi ni Ọlọ́run rẹ. When you pray unto me. Nígbà tí o bá gbàdúrà sí mi. Say. Tí o wí pé. My father and my God. Bàbá mi àti Ọlọ́run mi. I will hearken unto you. Èmi yóò tẹ́tí sí ọ. Just as simple as that. Bó ṣe wà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Do you get what I'm trying to say? Ǹjọ́ tí mo sọ ó di mímọ̀ fún ọ bí. Ọlọ́run wa kì í ṣe ojúṣàájú ènìyàn. Our God is not a respecter of any man. Kì í wo ìdúró wa tàbí gíga wa tàbí ohun tá a jẹ́ bóyá ìwé tá a kà. No, tàbí ibi tó ti wá bóyá ìdílé olówó ni ìdílé ọba ni tàbí no, kì í wo bí kò ṣe wípé kí ló máa ń wò. Ọkàn wa ló ń wò bó bá ṣe sin ní ẹ̀mí àti olótìtọ́ bó ṣe lè sọ pé yes, èmi ni Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, Ọlọ́run Elijah, Ọlọ́run Apostle Babalola. Bẹ́ẹ̀ náà ni tíwọ náà bá sin Olúwa gẹ́gẹ́ bí àwọn èèyàn wọ̀nyí. Akàn tọ́ ẹ wá ni pé ọmọ mi, èmi ni Ọlọ́run rẹ. Nígbàkigbà tó bá fẹ́ gbàdúrà tó bá sọ pé Ọlọ́run mi, bàbá mi àtọ́rọ̀ mi, wípé ṣé kí ni pé màá gbọ́ bó ṣe rí nìyẹn. Lórúkọ Jésù agbára tó rọ fẹ́ ta ó fi sin Ọlọ́run lọ́nà tí yóò jẹ́ ìtẹ́wọ́gbà olùwàyè yóò fẹ́ fún wa. Amen. The power and the spirit that will make us to serve the Lord in the way that you have accepted, God will give it to us in Jesus' name. Ẹ jẹ́ ká dìde dúró. Rise on your feet. Ẹ jẹ́ ká dìde dúró. Ìjọ ìyè wa báyìí. Pàdé. We will now begin to we want to talk to God now. A fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí. If there is anything in your life. Tí a bá rí ohunkóhun nínú ayé rẹ. That will hinder him. Èyí tí yóò di Ọlọ́run lọ́wọ́. From fighting for you as he fought for the people of Israel.
in those days, that is in the Bible days. Please, this time around, don't deceive yourself. If you are deceiving yourself in one area or the other, because you cannot deceive God. Even likewise the devil. That is the secret. As you cannot deceive God. Likewise, you cannot deceive the devil. If you come before the Lord. And you know that you are a fornicator. You are an adulterer. You are a liar. You are a manipulator. You are a smoker. You are a drunkard. And you come here. Say, God, I am your son. I am your daughter. Come and fight for me. As you fought for the people of Israel in the Bible days. The devil will just be mocking you. And look at it, fornicator. Defaulter. He doesn't pay a title. And he says, well, God will stretch you. God will not hear you. I'm telling you the truth. Most of it will be accusing you before God. Don't be claiming, say, God, you are a God of you are a God of mercy. But you are this. I'll be telling God before, he will be accusing you before God. Say, it's true, you are a God of mercy, but it's a defaulter, it's a liar, it's a fornicator. I'm telling you the truth. And therefore, if you love yourself, if you love your family, we will go before the Lord. Say, Lord, I have discovered myself. I have realized my mistake. I am a sinner. This is what I do. Lord, today, have mercy on me. Confess your sin and ask for forgiving, and God will have mercy on you. Pray. Si o ba feran ara re to si feran idile re wa si waju Olorun ki o je wa ese re ki o si gbadura yo si sanu fun o. He is not a man that will lie, neither the son of man that will repent. When he speak, he will surely make you do, and when he promise, he will surely fulfill. Ki se eniyan ti o fi kuro be ni ki se omo eniyan ti o fi seke nigba ti o ba soro yo mu wa si mu se. Only seek and hinder you today. Only sin. Ese ni ko lo le di olowo loni. If you do away with it, if you can do away with it. Ti o ba le pinu lati fi ese re sile. The Lord will surprise you. Oluwa yo ya o lenu. He will hack you unto you. Yo teti si ohun re. He will hack you unto you. Yo gbo ohun re. I beseech mercy of God, don't deceive yourself this time. Mo fi yo Olorun bere, o ma se tan ara re je ni akoko yi. You used to abuse your husband. Oh, man, bu oko re. Yeah, you better repent today. Oni la si ronuku wada loni. The devil will accuse you. Si yo bere si ma pe onija. You need to see the money of your first husband. Oh, man, ji owo ni apo oko re. Don't see your husband money again. Ma se ji owo ni apo oko re mo. You better repent. Ronuku wada. You lies on your husband. Oh, man, paro mo oko re, ma paro fun oko re. Please repent. Mo ro ronuku wada. Orika sirika hopa korika shiriko sokobo sidaba. The devil has accused some people here. I assume we of stealing, lies, manipulation, fornication, adultery, drunkenness, and so many things. Oh, we want to get one jale, one share, unique, one share, yida yida, one share, panshaga, bel, one share, bere. I be saying, Master of God, don't deceive yourself. Don't deceive yourself. Mofi, you're not on bear, or Master Tora Reje. This is the right time for you to change, to repent. Ronuku wadak. This is the right time for you. Ah, koko today ni fun o. I beseech myself, God, don't deceive yourself. Don't deceive. Mo fi yo na Olorun be o. You cannot deceive the devil. Oh, le ton isu. And you cannot deceive God as well. Be na ni o le ton Olorun. That is the secret. Ah, shiri to wa nbe ni eleyi. Be ni. Jesus o se. Thank you, Jesus. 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 Jesus o se. Rakurika siriko sukurika shidaba. Ereke purika siriko sukurika shidaba. Ereke purika sirika shidaba. Purika siriko sukurika. Aha. Benny. Even though you make up your mind. Get it back in your correct. I can assure you. More than that, Lord, the Lord will hack you onto you. Oh, no, you're going to go. Even right now. Benny, don't disobey his word again.
Ma ṣẹ̀ṣẹ̀ àìgbọràn sí ọ̀rọ̀ rẹ̀ mọ́. Disobedient to the word of God is a sin. Àìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀ṣẹ̀ ni. You are lukewarm. Iṣẹ́ rẹ. You are lukewarm. O jẹ́ ẹni tó tutù. You are neither hot or cold. Kò gbọ́dọ̀ kò tutù ni ọ́. Only when you have challenges you come to the house of God. Nígbà tó bá pinnu láti wá sílé Ọlọ́run. That will not profit you at all. Òun náà ni o máa ń wà. You better change today. You better change. O nílò láti yí padà lónìí. You better change. O yí padà lónìí. For your own good. Fún ìṣerere tìrẹ ni. Rokoori kan siri kò sóko bá sídàbà. Rokoori kan sáírì kò sóko bá kárakà sídà. Ìgbà tó o bá níṣòro nìkan ló máa wá sí ṣọ́ọ̀ṣì. Ìgbà ló máa tọlọ́run wá. Ìgbà ló bẹ̀ sí gbàwẹ̀ tó bẹ̀ sí gbàdúrà. Eléyìí ò lè ràn ẹ́ lọ́wọ́. Olúwa fẹ́ kó ṣàtúnṣe lẹ́ni. Olúwa fẹ́ kó ṣàtúnṣe. It's only when you have problem that you normally see God. God wants you to amend your way today. Change today. The Bible says God heareth no sinners. Bíbélì wípé Olúwa kì í gbọ́ ẹtí ẹlẹ́ṣẹ̀. You better change, you better repent. Yí padà kí o ronúkúwàdà lónìí. For your own good. Fún ìṣerere rẹ ni. Bẹ́ẹ̀ ni. Rakori ka sáírì kò sóbá kórí ka ṣídàbà. Ereke púrì ka sáírì ka ṣídàbà. Rakú bá kórí ka ṣídì kàbà. Ereke púrì ka sírì ka ṣíkòbò. Ereke púrì ka ṣírì ka ṣídàbà. Ereke púrì ka ṣídàbà. In Jesus' name we pray. Amen. All eyes closed. Kí gbogbo ojú kí ó wà ní dídì. As many as are ready. Iye àwọn tí ó bá ti ṣetán. To change. Láti yí padà. To repent. Láti ronúkúwàdà. From every known sin in their life. Ní lórí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ̀ nínú ayé wọn. We want some people to raise up their hands. Ó fẹ́ kí irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ kí wọ́n nawọ́ wọn sókè. Because we want to pray together. Torí pé a fẹ́ gbàdúrà papọ̀ pẹ̀lú wọn. We don't want the devil to accuse anybody. A ò fẹ́ kí èṣù kó fi ẹnikẹ́ni sùn mọ́. We want God to hearken unto us this morning. A fẹ́ kí Olúwa kí ó tẹ́tí sí wa kí ó gbóhùn wa lọ́wọ́lọ́wọ́ yìí. Because today is a special day in our life. Torí pé òní jẹ́ ọjọ́ tí ó yàtọ̀ ní láàrin wa. We want to pray together right now. A fẹ́ gbàdúrà papọ̀ báyìí. Raise up your hand. We want to pray together. Gbé ọwọ́ rẹ sókè. A fẹ́ gbàdúrà papọ̀. Don't deceive yourself. Má ṣe tan ara rẹ jẹ. And you cannot hide yourself before God. O sì lè fi ara rẹ pamọ́ níwájú Ọlọ́run. Raise up your hand, we want to pray together. Gbé ọwọ́ rẹ sókè, a fẹ́ gbàdúrà papọ̀. God knows you. Ọlọ́run mọ̀ ọ́. And he knows your heart. Ó sì mọ ọkàn rẹ. Rakuri ka sairi ko sori ka shiri ka toba karo ka shidaba. Ereke puri ka siri ko hopa koro ka shidaba. Ereke puri ka siri ko soko ba sidaba sidaba. Puri ka shiri ko soko ka shidaba. Raku bakore kasiri kasidaba. Raise up your hand properly, please. We thank God because today is not the day of judgment. Adupe lowo Olorun tori pe oni ki se ojo idajo. But the day of repentance. Sugbon ojo ironukuwada. If you look at the children of Israel and Pharaoh that God destroyed in the sea. A ri pe Olorun ko pa awon omo Israeli run. Pharaoh was warned. A kilo Pharaoh. And as Pharaoh was warned, warning is coming unto you today. Bi a se kilo Pharaoh, be na ni kilo njade si oni oni. As sinners. Gege bi eleshe. Identify those sins you are committing. Gbogbo awon ese yi ri pe o mo won. And start confessing them now. Ki o bere si ni jewo won lowo lowo yi. Lord, I'm a fornicator. Oluwa, alagbere ni mi. I'm a drunkard. Omuti ni mi. I'm a fighter. Odija ni mi. I'm a gossiper. Mo ma sọrọ ike. Anger is in my heart. Ibinu wa ninu ọkan mi. I used to curse people. Mo ma ṣepe fun awọn eyan. Confess them. Bẹ̀rẹ̀ sí ni jẹ́wọ́ rẹ̀ báyìí. Even if you have any curious things in your cupboard at home. Bó tilẹ̀ jẹ́ pé o ní àwọn ohun ìkọ̀kọ̀ tó léwu nínú. Promise God now, when I get home, I will go and destroy them. Pinnu fun Ọlọ́run pé Olúwa tí ń bá délé, màá lọ gbé wọn kúrò, màá lọ sọ wọ́n nù. They are sources of your problem. Àwọn ní ìpìlẹ̀ ìṣòro rẹ̀. Confess them now. Jẹ́wọ́ rẹ̀ báyìí. Like I told you, today is not a day of judgment. Gẹ́gẹ́ bí o sọ fún òní kì í ṣọjọ́ ìdájọ́. But the day of repentance. Ṣùgbọ́n ọjọ́ ìrònúkúwàdà. And he's a merciful God. Ọlọ́run aláàánú sì ni òun. At the same time. Bákan náà. A just God. Ó jẹ́ Ọlọ́run onídàájọ́. He will not give children's bread to dogs. Kò ní fi oúnjẹ ọmọ fún ajá. In Jesus' name, we pray. Amen. You will now tell the Lord. Wa sọ fun Ọlọ́run. Oh Lord, my God. Oh
Oluwa Olorun baba mi. Here am I this morning. Emi re niwaju re ni owuro yi. As a wretched sinner. Gege bi o to se elese. That cannot save himself or herself. Ti ko le gbara re la. Salvation is with you. Igbala lati odo re ni. And that is why I have come this morning. Idilele ti mo fi wa ni owuro yi. That you will have mercy upon me. Ki o le sanu fun mi. In your mercy forgive me. Ninu anu re Oluwa sanu fun mi dariji mi. In your mercy pardon me. Ninu anu re Oluwa dariji mi. And give me the grace. Ko si fun mi ni ore ofe. Not to go back into those sins I have confessed unto you. Lati ma le pada lo sinu awon ese ti mo ti jewo re. Accept me as your son as your daughter this morning. Se wo gba mi gege bi omobirin re ati omokunrin re. Write my name in your book in heaven this money. And I'm accepting you this morning. Mo si n gba ogbo ni owuro yi. As my personal Lord and Savior. Gege bi Oluwa ati Olugbala mi. And thereafter. Leyin eleyi. Let your blessings flow in my life. Je ki bukun re ko wo tun aye mi wa. Let's now pray together. Father, in the name of Jesus. Amen. We thank you this morning for your children that have come unto you. Sinners that have come home because they want you to bless them, not just here on earth, but to bless them in heaven. And for this purpose, they have come before you. They have confessed their sins. Father, as you have promised, that whosoever come unto you, you will in no wise cast out. Father, cast them not out this morning in Jesus' name. That is the greatest miracle in every man's life. That salvation experience. Father, in the name of Jesus, they have begged that they don't want to go back into these sins, and as a result, Lord, give them that grace not to go back in Jesus' name. As they have accepted you this morning as their personal Lord and Savior, Lord in heaven, write their names in your book in heaven in Jesus' name. Lord, you are the one that said you will not cast children's bread unto the dogs. Father, they have refused to be dogs this morning. And therefore, children's bread, healing, children's bread, deliverance, children's bread, whatever, victory over the works of the devil, children's bread, as from this hour, as from this day, start to give and grant unto them in Jesus' name. As they have come this morning, they will not go back home empty-handed. This you have done in their lives today, let it be permanent. Amen. The doors of blessings open them unto them now. Amen. Thank you, Jesus, because I know you have answered. In Jesus' name, I pray. Amen. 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 In Jesus' name. Amen. Amen. Now we have got to the... You want to go straight to the business. Bayi, a lo si oju ise bayi. The business of today... Ise toni gan. It will cry unto God. O n lati ke pe Olorun. Just as we read it in his word. Gege bi a se ka ninu oro re. Who fought for the people of Israel. O ja fun awon eniyan re, awon eniyan Israeli. He said. O wi pe. All this enemy. Gbogbo awon ta yi. That you see today. Ti e ri loni yi. You will look back. E wo eyin. And you will see them no more. E ki o si bi won mo. And God confirm it. Oluwa si fidi re mule. As we read it. Gege bi a se ka. Isn't it? Be ni abi be ko. You want to do same even more than that in your own life today. O fe se ju be lo ninu aye re loni. Do you believe? Injo gbagbo. Now we want to tell God. Ba ya fe so fun Olorun. As many as are pursuing me. Oluwa bi won se le po to ya won to nle pa mi. The stubborn pursuers in your life. Awo ogun ale ni ma de yin ninu aye re. Over your family. Lori ebi re. Say Lord. Pe o so fun Oluwa. Deal with them. Oluwa kolu won. Today. Loni. Even right now. Lowo lowo yi. Pray in the name of Jesus. Lowo lowo Jesus. La cour est sainte. Il est que tu es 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 sainte. Pray.
Pray. Open your mouth and pray. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you. Or begin to praise God. And so on and so forth. At times,
Nígbà mi. I may give you some warfare prayer points. Mo le fun won ni koko adura ogun jija. I say ah Esther. Ma pe Esther. Shadua yen o leju bayin. I say ah is that prayer not too hard? Tori pe mo ti mento one di oro mi. Because I know the person that is behind my problem. She me o even if you go and come and say I can't pray that prayer because I love the person. I say, you love the person. Okay, that's good. Eh wo dadi mi ni le gbadura e pe eni yen gan mo fere eni yen mo fere en to wa leyin iwo lo fere gba ye mi. He thought I was doing it carnally. On ro pe boya nipa ti ara ni mo se nse leyin yi. And I only give people warfare prayer points occasionally, isn't it? And to close my be ko. Because there are times some people will say igba mi wa ta eyan wa wi pe say look at you. Wo I've seen some people like that. Mo ti ri awon eyan be. They say if you keep it to ba fe lo. Anywhere you want to go, they will say anywhere you want to go there. Mo ti gbo po ti lo si church bye bye. You say you are going to this also church. Ah, o ba mi be. You will meet me there. You what a pastor? Ma n joju yin ni, ama so be mi gwa ti. I will destroy you. You can imagine what an insult. E wo ru kon yen. There are some enemies. I want to me wa. Which the Bible calls stubborn pursuers. Ti Bible pe ni ale ni ma de yin. As we have just read it now. Gege bi a se ka. Who rose against the children of Israel? Ti o dide si awon mo Israeli. They will say. Won wi pe. On our bed body that will prosper. Wi pe leyin mi ni wa se rere. Emi. Ah, iwo na gba. Anywhere you go. E bi ki bi to ba mo ko lo. They will be boasting. A tu ma fa ma fowo soya. Is that not an insult to your God? Nje eleyin ki se pe a n pe Olorun ni a n soro di so Olorun re bi. If you are not interested. Ti o inu ti inu re o ba dun si. Well, it's less for you. O ku si olowo. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My children. Eyan omo mi. I want to fight for you. Mo fe ja fun yin. The prayer point is from me. Adura ti e koko adura yi lati odo mi ni. Pray. Gbadura. That I should who begin to pursue your stubborn pursuers. Yi pe kemi ko bere si ni ma lepa awon to nlepa yin. And give victory over them. Ki si fun ore isegun lori won. Pray the prayer. Gbadura yi. And I will hear. Emi yo si gbo. See the Lord fool. Be ni Oluwa wi. Peace be unto you. Alafia ni fun yin. Ore ka siri ko soko ko sidaba. Lo pore ka siri ko soko ko sidaba. Ere ke pore ka siri ko soko ko sidaba. Ere ke pure ka siri ko soko busi. Ore ka siri ko soko busi da. Siri ko soko busi da ba. Lo pore ka siri ko soko busi da ba. Ore ka siri ko soko busi da. Ere ke pure ka siri ko soko da ba. Ere ke pure ka siri ko soko busi da. Pure ka siri ko soko da. Ere ke pure ka siri ko soko busi da. Lo pure ka pore ka siri ko soko da. Ere ke pure ka siri ko soko da. Lo puri ka siri ka sidaba. Ere ke puri ka sairi ko zumba ka. Ere ke puri ka sairi ya. Ere ke puri ka sidaba. Ere ke puri ka siri ka sidaba. Ere ke puri ka siri ka sidaba. Ere ke puri ka sairi ka sidaba. Ere ke puri ka siri ka sidaba. Ere ke puri ka sidaba. Ere ke puri ka siri ko zumba. Ere puri ka siri ko zumba ka. Ere ke puri ka siri ka sidaba. Ore ka sairi ko zokobo. Ore ka sairi ko zokobo. Puri ka pore ka siri ka sidaba. Ere ke puri ka sairi ka sidaba. Ere ke puri ka sairi ka sidaba. Ere ke puri ka siri ka sidaba. Ere ke puri ka sidaba. Ere ke puri ka siri ka sidaba. Ere ke puri ka sidaba. Aha. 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 Beni. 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 Pore ka pore ka sairi ko soba. Ere ke pore ka sairi ko soba. Ere ke pore ka siri ka sida. Pore. Hey. Jesus. Then we pray. Amen. I perceive that Lord has a message for us. Mo ni imolara re pe Oluwa ni ise ranse fun wa, o ni oro to fe ba wa so. I perceive that Lord has a message for us. Mo ni imo wi pe Oluwa ni oro to fe ba wa so. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My children. Eyin omo mi. I've heard your prayer. Mo ti gbo wo igbadura yin. Begin to bless me. E bere si ni bayi mi. And I will surprise you. Emi yo si ya yin le.
ẹnu. Sí èdè lórí òfò. Bẹ́ẹ̀ni Olúwa wí. He's be unto you. Àlàáfíà ni fún yín. Orin kasa eré kasi ní abahama. Eré ke púrí kasa eré kòsó bakóba. Eré ke púrí kasa eré kòsó kòmùsídà. Lọ́kúrí kasa eré kòsó kòmùsídà. Eré ke púrí kasa eré kòsó kòmù. Lọ́kúrí kasa eré kasi dà. Bẹ́ẹ̀ni. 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 Bless him very well. Bless him very well. Ilé Ọlọ́run dára dára. Bless him very well. Yìí dára dára. Bẹ́ẹ̀ni. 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 Bless him very well. Yìí dára dára. Bless him. Bless him. Yìí dára dára. Appreciate him. Appreciate him. Bless him. Bless him. Yìí dára dára. Bless him. Bless him. Yìí dára dára. Bless him. Bless him. Yìí dára dára. Orí kan sẹ́yìn ní kò hópa kórè kan sí dàbà. Eré ke púrè kan sí dàbà. Eré ke púrè kan sí dàbà. Eré ke púrè kan sẹ́yìn ní kò. Eré ke púrè kan sẹ́yìn ní kò sí dàbà. Eré ke púrè kan sẹ́yìn ní kò sí dàbà. Eré ke púrè kan sẹ́yìn ní kò. Eré ke púrè kan sẹ́yìn ní kò. Bless them. Bless them. Bless him. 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 I say bless him. Mo ní kò yin. Bẹ́ẹ̀ni. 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 Bless him very well. Bless him. Bless him. Bless God. Bless God. For the answered prayer. God gbọ́ àdúrà rẹ. Bless God for the answered prayer. Yìí kò ti gbọ́ àdúrà rẹ. Bless God for the answered prayer. Yìí kò ti gbọ́ àdúrà rẹ. Bless God for the answered prayer. Yìí Ọlọ́run kò ti gbọ́ àdúrà rẹ. Bless God for the answered prayer. Yìí kò ti gbọ́ àdúrà rẹ. Bless him. Bless him. Yìí. Bless his holy name. Yìí orúkọ rẹ̀ mímọ́. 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 Bẹ́ẹ̀ni. Lọ́kúrí kasa eré kasi dàbà. Eré ke púrí kasa eré kasi dàbà. Eré ke púrí kasi dàbà. Thank you, Holy Ghost. Bẹ́ẹ̀ni mímọ́ ṣẹ́. Thank you, Holy Ghost. Bẹ́ẹ̀ni mímọ́ ṣẹ́. Thank you, Holy Ghost. Bẹ́ẹ̀ni mímọ́ ṣẹ́. Hey, Jesus, name we pray. Amen. Whatever you could not even begin to do right now, whatever anything you could not do. Anything you could not even begin to do. Anything at all, anything at all. Ohunkóhun tó lè ṣe tẹ́lẹ̀ máa ṣe báyìí. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Anything at all, anything at all. Ohunkóhun tó lè ṣe tẹ́lẹ̀. Ohunkóhun. He has set us free from every yoke of bondage. O ti dá wa nílé lọ́wọ́ gbogbo àjàgà ìdè. And he has dealt with all our stubborn pursuers. O sì ti kọlu gbogbo àwọn ọ̀tá lẹ́nìmọ́dé yìí. He has dealt with all our stubborn pursuers. O ti kọlu gbogbo àwọn ọgbọ́n lẹ́nìmọ́dé yìí. Orúkọ sírí kà sí kà fún bàkàbà. Bẹ́ẹ̀ni. Anything you go don fẹ́ begin to do it. Ohunkóhun tó lè ṣe tẹ́lẹ̀ máa ṣe báyìí. This is the word of authority. Ọ̀rọ̀ àṣẹlélé yìí. This is the word of authority. Ọ̀rọ̀ àṣẹlélé yìí. This is the word of authority. Ọ̀rọ̀ àṣẹlélé yìí. Anything you go don fẹ́ begin to do it. Ohunkóhun tó ṣe tẹ́lẹ̀ máa ṣe báyìí. Bẹ́ẹ̀ni. Because he has set us free from every yoke of bondage. Torí pé ó ti dá wa nílé lọ́wọ́ gbogbo àjàgà ìdè. Bẹ́ẹ̀ni. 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 Orí kasiri kasiri kasi ó bá kúrò kasi dàbà. Eré ke púrí kasiri kasi dàbà. Oh yes. Oh yes. Bẹ́ẹ̀ni. Oh yes. Bẹ́ẹ̀ni. Oh yes. Bẹ́ẹ̀ni. You are free. O ti di òmìnira. I am free indeed. O ti di òmìnira nínú òtọ́. In the name of Jesus. Ní orúkọ Jésù. You are free. O ti di òmìnira. I am free indeed. O ti di òmìnira nínú òtọ́. In the name of Jesus. Ní orúkọ Jésù. You are free. O ti di òmìnira. I am free indeed. O ti di òmìnira nínú òtọ́. In the name of Jesus. Ní orúkọ Jésù. You are free. O ti di òmìnira. I am free indeed. O ti di òmìnira nínú òtọ́. In the name of Jesus. You are free. O ti di òmìnira. I am free indeed. Amen. In the name of Jesus. You are free. O ti di òmìnira. I am free indeed. O ti di òmìnira nínú òtọ́. In the name of Jesus. You are free. O ti di òmìnira. I am free indeed. In the name of Jesus, you are free. I'm free indeed. In the name of Jesus, you are free. I'm free indeed. In the name of Jesus, you are free. I'm free indeed. In the name of Jesus. Amen.
Benny. Amen. Amen. You discover that the Lord has delivered you. Oni imolara yi pe Oluwa ti da oni de. In any bondage. Lori gbogbo ide. Sickness, disease or infirmity or whatever. Aisan ni awon aisan orisirisi awon to wa ninu agbara. Please don't be shy. Ma se je ki oju ko ti o. Just rush to the front. Sare siwaju. Oruka shiriko so because he said he has set free many people. O so wi pe ohun ti da opolopo awon eyan ni de. Aha, and he cannot lie. Ko si le paro. Aha. Be ni. Oruka shiriko so oruka shirika to. Oruka shiriko so ba karaba. Here ke puri kashi aha bani puri kashi ko sokur kashi ko toba karaba here ke puri kashi ko sokur kashi da ba here ke puri kashi ko sokur kashi da ro puri kashi ko sokur kashi da ba here ke puri kashi ko sokur kashi da ba here ke puri kashi ko sika bo puri kashi ko hoba puri today is a day of wonders oni jojo iyanu a day of deliverance ojo idande great deliverance ojo idande la breakthrough ojo aluyo special work of miracle awon akose se mi se yanu hurika siri aha beni aha beni aha beni aha beni he has promised and he cannot fail o ti so ko sile kuna he said he would do special work of miracle in our life and in our midst today oh no yo se akose se mi se yanu laarin wa loni and he has done it o si ti se he has done it already o ti se he cannot lie ko le kuro aha beni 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 urika sirika siko hupa kurika sidaba urika sirika sidaba ereke urika sirika sidaba Rakurika sirika sidaba. Rakurika sirika sidaba. Ereke purika sirika sidaba. Upakurika sidaba. Upakurika sidaba. Ereke purika. Ah. Orka ta. Orka. Amen. Amen. Talo shetana te geri siti. Toti kwe. We is ready to testify. Ogun ojo kan ogun ni. Ele to ti pe a long time battle to ti pe o ya ja ke mo praise the lord eh ajo so so ke mo o se mi lanu ma polongo re o ba to se mi lanu o ti le ni osu meji nsin December 27 oru mo ji mu fe lo to igba ti ma fi wonu yara pada mo ri pe oju mi bere si ni poyi mi le gbese mi mo mi le gbapa won gbe mi lo si ile iwosan won ni mo ni arun malaria to ti po sugbon leyin ojo merin won ni ki ma lo si ile o tun pe bi ojo bi marun mo tun ri pe n ba ti fe sun a da bi pe kini e won shoki mi o ni le mi dada ma are mi wa lati nu oru amu mi mi o ni ero a ma ba mi ti le ba ti fe su aya mi a ma ma ja tori mi o ni le sun bi pe kini yan kan ma ma mu mi lara te bi ba ti n pa mi ara mi a ma ma gbon bi pe ibi ti fe pa mi ku ha mo do hospital o ti wa sun family doctor wa papa oni won wo sugar level different tests mo se CEG almost going to 9 different tests oni ko si gangan to wa lara mi 9 different tests ben and yet sibe sibe na o si run emi na won gbogun fun mi lo hospital ogun yen se bi o sise fun bi ojo bi merin leyin ojo kerin afi ti mo wo ki mo se ro pe mo wo ki si mo lo ndana to lati gba ti aisan yi ti bere oko mi o le lo bi ise mo a ma ma be eyan kan ba n se duty hun ohun lo n dana ohun lo n sise awon omo mi a ma ma so kun fun je mi o le dana fun won mi o le rin mo wonu kitchen mo dana lale ojo yen nje ki n gbonje sitting room ki n jeun o se bere si ni re mi niyan ah mo wa pe oko mi mo ni o ma tun re mi ah o ni ohun to ohun tinu ti n dun pe ogun ti se ka to mi tele soro mo wa n pe awon doctors ti ta n lo
ibo se afi bi pe won danu si aya mi ada bi pe won data sibe a mo ma ta mi bi pe won fi na ra mi lara a de re mi sugbon mo wa dupe lowo olorun awon olorun igba ti a woman kan ta jo nlo church ohun lo ba mi gba number pastor kan ni church yi mo wa pe pastor yen won wa fun mi ni number baba mo sa pe baba igba to pe baba wa pe mi pada mo wa salaye fun won pe latodo pastor bye bye pe nkan bye bye lo nse mi o won ni kin wa si program yi won fun mi ni sam ti mama ka losan laaro loru kin sa ma bere fun anu kin de ma dupe lowo olorun. That was when ojo kini chini ojo saturday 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 le fun mi ni sam yen bo gba to di aro sunday bi mo se eh de bi ria mi o wa mo wa bi ni sunday e gba bi sunday. Yes, this is a second time. Okay, you let me mo pe yin ni saturday eni kin wa ni thursday eni ijowo ni mo nlo mo de daruko ojo mi eni kin wa ni thursday church bu le lo mo. I'm a Methodist. So oru moju sunday yen ara tunbo ni ota mi gan ah mo wa pe woman yen mo ni ara ni ota mi o oni kin gba pe ogun ti se mo ni mo gba mo ni sugbon o wa ni bawo mo se fe de church mo ni oko mi de ti lo bi ise ko se ni to ma gbe mi wa si church loro kan sa kilo mo sa pe egbon mi won gbe mi wa sugbon loro kan sa laaro yi eni kin tete de before 7 mo de de ajo bere program ni ninu orin yin orin ti mo ko lekan yen orin yen ni won ko orin yen ni won ko ti mo sa ri pe mo sa paruwo ogo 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 titi titi ti aya to ma ndun mi mi o feel e mo mi feel e mo then mo ri wi pe igba ti won tun gba ti baba n gba adura yen lekan tori gbogbo nkan ti awon iranse olorun so fun mi ni wi pe awon to doju ija ko mi pe osu yi ni won pe won ni ti aisan yen ba ti pe osu meta ni emi ota mi ma lo si so adura ti won wa pe lekan ton ti baba ni tin du ni kan tun gba mo wa ni enikeni yowu ti baje mi o ti e sanu enikeni mo gege bi olorun bo se run awon omo egypt ninu okun pupa be na ni ko se run won danu amen gba ti won ni ka ma se ohun ti a le se mo mo be ko si nkan kan to se mi laya mo move around ko si nkan kan to se mi. Praise the Lord. Our sister is appreciating God for what the Lord did in her life for the past going to 3 months. She felt sick, she's having pain in the chest. Since then she went through series of tests, about 9 tests she went through, and they said nothing is wrong with her, but she's having that pain and sensation in the chest that she will not be able to breathe very well. But this morning the Lord touched her through the ministration of the choir when they were singing, that the Lord healed her completely, and even through the prayer as we are praying, the Lord touched her and delivered her. Amen. Amen. It was just the mercy of God. I know Olorun nikan ni. Because I didn't know her. Tori pe mi o mo won re. I just discovered that there are a lot of calls on this particular line. Say, who is this fellow? So I just felt I just have compassion. Then I call her. Say, I am the one. I am sick, this and that. I said, where do you follow she? Say, Methodist. I said, the peace of God make me to understand that. Anything could happen anytime. But I said, I gave her some prayer point. I said, try to come. Because some people, when you start them to them, if you give it to, I thank God she didn't argue with me, because it was me o shara yin sagbada fun mi o shara yin emi o se csc o sagbada fun mi mo ko adura ni mo ko fe. If she had not come, I don't know what would have happened. So I thank God. Thus says the Lord. Bye ni oluwa wi my daughter omo mi obirin awon to wa leyin oro e awon to lero ni those that are behind this, people you least expect. Fi aye re fun mi. Surrender your life unto me. Ko sumo mi. And move closer to me. Tori pe won iba pa e. They will have killed you. O ba si lo si orun apade. And you go to hell. Tori pe oruko o ti si lodo mi. Because your name is yet to be with me. Beni lo amugo wi. Says the Lord of hosts. Alaafia.
Peace be unto you. Our God is a God of mercy. Olorun wa je Olorun anu. And he had mercy on you. Amen. O se te shanu fun. Amen. Amen. Yes, keke. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo dupe lowo Olorun loni. Satani o fe kin wa gba tekin because o ti e ti re mi o ti su mi mo ni ese yi ojojumo mi ni lowo lowo ngba mi ti fe fi gokada tori lati rin lati le wa debi o ma fun mi ni consign baje ta ba tun se tan tin ba nlo le mo inira yen ma po ti mo ma da mi lamu gan mo wa dupe lowo Olorun pe le ni ese yi tin yo mi lati o ti jo odun mo kan la lo mo ko dede su ti mo jina oju odun mo kan la lo be ni sir more than 11 years be ni sir bi bayi ko dede juju wa le bayi mo lati ju orun mo wa ni ki a leleyi ibi ṣọọṣì ti mo lọ tẹlẹ wọn ṣòroro kan wọn ni ka ma fi pa mo fi pa síbẹ náà irọ ni tó bá ti ya a ti bẹ n po lọ tó bá ti ya a ti padà dé ojoojúmọ sam nisi nkan ah jesu sọ torí pé mama rìn bí ọmọ kókó ni bí gbogbo àwọn èèyàn ń lọ lẹgbẹẹ mi wá fi bísílẹ sí ojú ọnà èmi nìkan máa rìn bí ọmọdé adéṣèmi àtàwọn ọmọ mi náà láwọn wá sọ pé wo ẹ máa bọ àwọn ti lọ ń tà wọn èmi náà rọra máa rìn ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run lónìí pé ọlọ́run tú mi lẹ̀ pátápátá. Praise the Lord. Hallelujah. Mo tẹ̀sí gbàgbé ohun ká tó pé oṣù iná mo ti gbàgbé kí ló pé oògùn ìtẹ̀síwájú. Moving forward, the month of moving forward. Ogun tó ti ṣe òsì ni gbérí mọ́. Amen. Last testifier, okay sir. Praise the Lord. Hallelujah. It happened to me that since last year, I've been having a serious pain in this a little part below my chest, and it's like as if they are putting, as if there's pins, pressing inside my intestine, something like that. So over time, I've complained, I've told some of my friends, someone suggested, thought maybe it's an ulcer. I told them it's not ulcer. So as a result, I couldn't take anything pepperish. So anytime I eat something that has pepper, it will disturb me seriously. So as a result, I stopped taking hot... But now, sir. All right, understand. How do you feel now? So right now, I feel very relieved. The pain has disappeared. Praise the Lord! Àwọn arákùnrin wa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti bí ọdún tó ti kọjá wọ́n ní ìrora ní ibi abẹ́ àyà wọn tó bẹ̀ gẹ́ tó jẹ́ pé wọn ò lè jẹ atamọ́ torí pé àwọn èèyàn lérò pé bóyá àrùn ti ebi tí ó bá ń pa inú ni ṣùgbọ́n nísinsìnyí ní ìgbà tí àdúrà ń lọ wọ́n rí ìtura ní ibẹ̀. Praise the Lord. Hallelujah. Wọ́n ta ẹ lọ́fà. You have been fired with arrow. Wọ́n sa ẹ lọ́fà. You have been fired with arrow. Kini tablet fe se tablet ma mo fa kuro. What will the tablet do? Sabere lo ma mo fa kuro. Or is it the injection? And then when we try to cancel some people come to the service, it's an international meeting. It has nothing to do whether you are deeper life, redeem or something. No, pastor wa o gbodo gbo. Te pastor to ba ku se pastor na o to gbodo gbo. E te da mi lohun. Look, ipe onikaluku yato sira won. Calling is different. By His grace. Nípa ojo kini. It's different. Kì í ṣe nǹkan tí o fi ń boast. It's not what you boast with. Kì í dẹ̀ ṣe nǹkan tí o fi ń powó. And it's not what you make merchandise of. Ẹni tó bá fi ń powó, wàhálà ló ń dá sára ẹran rẹ̀. If you commercialize it, you are bringing trouble over your life. And that is why here, whatever position you find yourself, we tell you the truth. Not because of your money or your status or whatever. No. But and why? Because of for your own good. And it shall be well with you that amen. Mo ní ayọ̀ mo yìí lógo torí pé gbogbo àgọ́ ara mi ńgbà tí máa jí láàárọ̀ yìí ìgbà ìsàn náà tí í ṣe mí tó jọ́ mẹ́ta mo dẹ̀ ń wá síbí ní ọjọ́ mẹ́ta bẹ́ẹ̀ ọjọ́ mélòó ó ti tó bí ọdún méjì bẹ́ẹ̀ ìyẹn wá pẹ̀lú ọjọ́ mẹ́ta tí àìsàn yẹn tó ti ṣe mí pé gbogbo ara mi báyìí a máa ṣéèkì ni a máa ṣéèkì gbogbo ara mi a máa gbọ̀n báyìí mi ní lè dúró
mi ni le isun orun oni mi le su lorun mi e ni le su be ni gbogbo onu mi bayi a ma run mi lori sirisi a ma gu mi bayi mo ni to mo sa n wa si bi sa mo sa n wa mo mu mi alayo mo n bo mi alayo we ni ba ti dele nisin ko mo nisin ko nisin ara mi lole nigba ti mo je. Praise the Lord. Hallelujah. Ah, Moba, this my dear sister, Padre Hospital. How many yenko? What you want? Who are? I balance here, baby. Yeah. I go for. Modukbala wa Lord, look, see, see. Di tori kwa Lord, you dara popo. Fa on to bag bagbo. Teba moru Lord, take bag. Lord, you dara. Modukbala wa Lord, like we kito ba baba wa Padre ninu General Hospital. Lati bi osu kan lati si ka lati December sha mo ti wa le ri temi lo to ko bere sugbon ngba ti won ri ogo olola mi o se mu won tun po sori omo ninu odun de bi pe gbogbo egon gbogbo ekoko su mi sugbon ngba to ya satani fe bu mi rewesi mo tun duro ninu olorun pe wo olorun mo ni ba pe ma ri yanu olorun lo lojo kan mo sa ri pe olorun gbogbo ngba sadi wa iwa si the general hospital yen won gbo wole omo mi omo de pe orun e ti so seyin gbogbo e ti lo eyin ti la ma pariwo orun eyin o di pe ori bo seyin gbogbo ko so mo sa ni wa be si ni roogun mo de to n toro owo kiri tori omo awon gba lati wo wa si general to wa sibe lati jerin to fo lomo yen gbogbo to n se omo yen o dohun gbagbe. Amen. Amen. Olorun kan saanu fun won ni. Is the Lord that share mercy. Oto leni ti mo lo wo ni general hospital. And when there for another person. Wọ́n á rí pé ọmọ yẹn joro. And I saw that the child was seriously in pain. I was moved. I was touched. But meanwhile, kété tó sọ pé mo fẹ́ sọ pé ó kì í ṣe mo lè gbàdúrà fún mi tó pẹ́ lómìnira wà á sọ pé rárá wà má gbàdúrà fún un. Because there are some people that they will reject if you say you want to pray for them. Ó gán tẹ̀ ti sọ pé ẹyọ ọmọ yẹn ọmọ yẹn. She came and said, please sir, this child. Ọmọ yẹn o ti lọ tán wọn ti fẹ máa wọn ti ń pin ẹran ara ẹ. The child is almost gone that they have started dividing the body. Mo ni ẹyin tẹ mu ẹran ara ọyà ìpadà ẹdẹ padà. And now command all the people back that they should restore it back. Wọ́n yà sálẹ̀dà padà. And they restore it back immediately. Bọ́lọ́run ṣe gba ọmọ yẹn nìyẹn. And that is how the Lord delivered the child. That was jẹ́ o nìyẹn ìjẹta. On Monday. Bọ́lọ́run ṣe gba ọmọ yẹn ni. And that is how the Lord delivered the child. Amen. Amen. Bọ́dà ṣe rí Jésù yìí sí gan pàápàá. How did you discover this Jesus? Amen. Ó rà pé Jésù yẹn dùn díẹ̀. Say the sweet a little bit. So sweet. Praise the Lord. Hallelujah. Tori time. Because of our time. Ma. Because of our time, please. Don't be offended. Next coming Thursday. I'll continue. Tori time abinu. Because of our time. Pẹ̀lú ọmọ ogun wí. Thus says the Lord. Mo ṣe ju eléyìí lọ. I've done more than this. Eléyìí tí mo ṣe ju èyí lọ. What I've done is more than this. Àwọn kan ṣì wà tí wọn ò jáde. There are some people that are yet to come out. Mo ṣe ju eléyìí lọ. I have done more than this. Àwọn kan ṣì wà tí wọn ò tí jáde. There are still some people that yet to come out. Mo mọ̀ wọ́n o. I know them. Mo sì fẹ́ kán jáde. And I want them to come out. Bẹ́ẹ̀ni ọmọ ogun wí. Says the Lord of hosts. Àlàáfíà. Peace be unto you. Amen. Amen. Mo rí àwọn kan. Saw some people. Ayé ti sọ, wọ́n ti sọ sínú kòtò, ayé inú kòtò. The world have dropped them into the pit. Inú kòtò náà wà. They are inside the pit. Bí Joseph ní ọjọ́ wọn ni. Like Joseph of old. Wọ́n jù sínú kòtò. He was dropped into the pit. Wọ́n fẹ́ kí ó kú sínú. And they want him to die there. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni. But with the Lord it was. Amen. Amen.
awon kan wa ni arin wa. There are some people in a maze. Inu koto na wa. They are inside the pit. Awon kan wa inu shalanga. Some are inside the sokawe. The sokawe. Inu so shalanga la awon kan wa. Some are inside the sokawe. So mo ri pe a de famo so ki. Amen. And they have been lifted up. Lekan sosho. Just once. Tori time. Lekan sosho. Just once because of my time. Once. Who is life on today? Oh! Sirika, sirika! Oh! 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 Who is life on today? Oh! Sirika, sirika, sirika! Oh! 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 Amen. Ẹyin tó wà nù kòtò. Somebody that is in the pit. Tó wà nù kòtò. That is inside the pit. Bọ́ọ̀lù ṣe fẹ́ rọ́kọ fẹ́. How will such a person got married? Bọ́ọ̀lù ṣe fẹ́ níṣẹ́ ọ̀nà. How will such a person got employment? Bọ́ọ̀lù ṣe fẹ́ gba contract. How will such a person claim job? Báwo làwọn èèyàn ṣe fẹ́ rí débi tí pé wọ́n ṣe lóore? How will people see such a person in order to do him or her good? Ẹ̀ríkàtọ́ tà ń ṣe báyìí. Can you see the works of the enemy? Ṣùgbọ́n lénìí. But today. O ti ẹ̀ dúpẹ́, o ti ẹ̀ dúpẹ́. O dúpẹ́. O dúpẹ́. O dúpẹ́. Ah.